Pẹ̀lẹ́gúdé onígbà aṣọ. Pẹ̀lẹ́gúdé onígbà aṣọ. Ọdún bá ti dé àtàrà ọkọ̀ mi dá. Pẹ̀lẹ́gúdé onígbà aṣọ. Àríkẹ́dé onígbà orin. Àríkẹ́dé onígbà orin. Bójúmọ́ bá ti wọ́n máa yá ọkọ̀ mi ni. Àríkẹ́dé onígbà orin. Ìgbàlódé jàǹdà tí wọ́n rí lẹ́yìn wọ́n rí bá kígbà mi kó mọ̀ ṣẹ́ ni. Ẹ̀yọ́ ọmọ alákẹ́jọ́ bí ó. Ẹ̀gbọ́n mọ Lísà bí ọmọ gbòǹgbà àkàlà lónìí mo fẹ́ jọlé bá. Mo fẹ́ jọlé bàbá yẹn ìrìn débi tó jọlé lára àpẹẹrẹ ẹ̀gbọ́n mọ Lísà bí ọmọ gbòǹgbà àkàlà. Ẹ̀gbá tó mọ fífi orò ká tó ṣẹ́dẹ̀ eégún. Màjọ gbẹrù màjọ gbẹ̀kọ ẹrú nísìnyẹn ẹ̀kọ́ kì í sí nìyẹn. Ẹ̀yìn tí Kolúmọ dájọ́ owó mo lẹ́ẹ̀ tí Kolúmọ dẹ̀gbá yìí lẹ́kẹ́. Ẹ̀gbá báyìí sí bà wá ẹ̀gbá méjì ọgbọ́dọ̀ jára wọn níyàn. Bí kan bá fọ́ báyìí sí ìkejì àfọ́ bá wà náà nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀gbá mọ Lísà bí i ọmọ gbòǹgbà àkàlà. Bó ti ṣe ní Mẹ́kà ló ṣe lẹ́gbà lákè. Wọ́n jàrà fún Mẹ́kà ẹ̀yìn Kolúmọ lẹ́gbà lákè. Wọ́n mọ̀ mí sẹ́mi Mẹ́kà ẹ̀yìn mojògùn nínú ilé bàbá ẹ̀yìn ni. Ọmọ wo bu omo lòrò okùn kúkẹ́. Nàmùnàmù kúkú lòrò okùn. Àgbà tí ṣe wọ́mú omo ó ṣòro tẹ̀yìn jẹ. Ẹ̀gbá mọ Lísà ọmọ gbòǹgbà àkàlà. Ẹ̀yọ́ ọmọ Olúmọ, ẹ̀yọ́ ọmọ Olúmọ. Ọmọ Ẹ̀gbá ẹ̀wọ́ yàyà ẹ̀yọ́ ọmọ Olúmọ. Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bíyẹn sí o. Ibẹ̀ la gbé wo ẹja gbà ilé òmìnira. Ó yá máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o. Lórí Olúmọ, àní máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o. Ìyẹn lórí Olúmọ. Lákẹ́jọ́ bíbá ìsìn.